tó dẹ̀ dá yín lójú. àtúnṣe pé tó sì dá mi lójú mo lọ́mọ ní í ṣe nínú rẹ ní tó sì dá mi lójú kọ́ níyì mi èyí ti nírun nípàkọ́ obìnrin ni. àwọ̀ èké ni ẹ rí mú yín bí òkè jàbàlì tó rù ẹ wá ṣe kí wọn hàn ọmọ bí ehoro tí ò mọ̀ náà lé mú. kílódé. bẹ́ẹ̀ ni ẹ wá ń wò họ̀họ̀họ̀ bí àlùpàídà. ṣé kí ni ṣe ọmọ búrú mẹ́lẹ́ ni kílódé. ọba jẹ́ o. afẹ́ẹ̀sì ẹ̀mọ́ sẹ́kùn tẹ ẹ̀dá káwọ̀ tẹ ẹ̀rọ. wọ́n ti wí náà èmi wá gbé yín wò ni àti bẹ́ẹ̀ ṣe fúyẹ́ tó rè oyún kọ òyìn èmi ò lóyún kankan o mo wá wo bẹ́ẹ̀ ṣe mọ́ ni. àwọn ọmọ tí wọn máa ń rí báyìí tí àìsí àwọn ọmọ ẹlẹ́mìí kúrékù lérè aṣọ dúdú ló wọ̀ ó sì lo nǹkan pupa. wọ́n ní kí wọ́n wá dán èmi wò ọ sì ń bọ̀ ẹ̀rù ò bá ọ́. ṣé wọn gbójú tó fi tẹ́ra ẹ̀ yìí nìsín mo lé ní ọmọ padà lóyún mọ́ ọba nìkan kó àti máa ń bẹ lára ẹ̀ mo ti padà ní kókó ó wálẹ̀.